واتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الحمد لله الذي كتب علينا صيام شهر رمضان وجعله لنفسي خالصا وهو يجزي به. أصلي وأسلم على خير من صلى وصام محمد بن عبد الله وعلى آله الطيبين الطاهرين وأصحابه البررة وتابعين لهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. ما بعد، السلام عليكم ورحمة الله وبركاته. أنا أقف ولوم وبعد atorikiati gefun inshallah alabiwa muhammad sallallahu alaihi wasallam abati yetu sheran fun emi ati eyin moya mi bo biti e tin wo wa ka tun le pade lori akoto eto yin to alaikum bisunnati to kale si ilo inshallah anabiwa muhammad sallallahu alaihi wasallam le ile ya tuki eyin moya mi bo biti e tin wo wa pe aku ngbe emi wa reyin osu abelo gbogbo ori tin be fun ati awon esun tin be fun alawe lo ma se wa se fun en kokan wa eyan mo ya mi lokun ati lorin olohun oba se awe lo fi fun wa o se lorun yan lo ni lori wa tori awon idi kan to pataki to je pe bala awe o ba fomile bo fi bo fo nje ile bo fomile to si fi awon nkan to je to ni loko laya le ti o ba fi awon nkan won ile so aje pe awere o sese ko ma je nigba waju olorun ba subhanahu wa taala tabi ki esun re ma pe bo se ki o pe eyan mo ya mi lokun ati lorin ni studio wa ni aro yi awon afa wa gba sheikh abu abdullah abu gafar ni ridi ko lo nje ki ayi won pe en ti amo ti bi en to mo ni won ala masalan abelo ki ba fun ni ebi kan ta la fiara wọ́n jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ àgbà ní ilé ẹ̀kọ́ àgbà ti al-malik khalid ní abuwa ní ìlú saudi arabia ń bí wọ́n ti fìgbà kan jẹ́ ọmọ akẹ́kọ̀ọ́ àgbà ní ilé ẹ̀kọ́ àgbà ti ìlú madina akí àwọn sars wa káàbọ̀ sí orí ètò a sì bẹ́lọ̀ kó bá fún ọ ní ẹ̀mí gan àtàláfíà ara ẹ mọ̀ yáà lọ́kùnrin àti lóbìnrin ìdúró ránpẹ́ níbi hadithi anabiwa muhammad sallallahu alaihi wasallam ti afa wa abu huraira radiyallahu ta'ala ti wọ́n gbà wá ti afa wa al-imam bukhari ti won ba gbe jade be gege ni afa wa al-imam tirmidhi al-imam abu daud al-imam ibn majah ti be lo na won aimo ti won ba gbe jade won na ni gbolohun ti anabi wa muhammad sallallahu alaihi wasallam keni keni ti o ba fi oro eyin ororo ti o ba fi kale man lam yada qawla zuhr wal amala bihi wal jahl falaysa lillahi hajatun an yada ta'ama wa sharaba wa kama qala an-nabi sallallahu alayhi wa sallam ona ni pe enikeni ti o ba foro ro kale ati awon ise be ati iwa imokan ni olorun oba subhanahu wa ta'ala ni fi koni nkan kan fi ifi omi re ifi onje re le ifi omi re ifi itakete si awon nkan to je to lodo alasunmo eni so ko file so olohun oba subhanahu wa taala ko bukata si gbogbo awon nkan latodo re awon yi o abi hadisi anabi wa muhammad sallallahu alaihi wa sallam ba se mo pe oro kekere ni ṣugbọn itumọ re kenu so ni won ba asiko ti o ba gba wa awon sars wa won ba wa anla wa loye wa duro ni duro ranpe lawon nibi hadisi so abelo kọlọ ki o ba wa do ti awon stars wa ke ba ti mo pe imo hadisi na ni nkan ti o je papa nkan ta awon stars wa ti won kọle ko abelo ko ba fun ni emi kan ta lafia ara kọlọ ki o si je ki o se wa lanfani lori awon nkan ti won ma ba so ni aro yi eyan mo ya mi lokun ati lobirin hadisi anabi wa muhammad sallallahu alaihi wasallam esin ni so je agbiyan joko esin joko mo ni joko yi je agbiyan joko tete bele je kamu gege wa ati takanda wa lati le fi ko awon oro olowo ye bi ye ti awon stars wa tun ma se wa ni to ma ba so atama nfani awon alu lo oro anabi wa muhammad sallallahu alaihi wasallam ti won fe ba wa yo junior awon abelo ko ba do ti awon stars wa ko ko ti ba fun ni ebi gan tarafia fa li tafaddal mashkur ma ju assalamu alaikum.
وعليكم السلام ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، إنه من يهده الله تعالى فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. اما بعد، فان خير الحديث كتاب الله واحسن الهدي هدي محمد صلى الله عليه واله وسلم، وشر الامور محدثاتها، وكل محدثه بدعه، وكل بدعه ضلاله، وكل ضلاله في النار. السمعي الكرام في كل مكان، السلام عليكم ورحمه الله وبركاته. ادكفوا الله بابا لوري اما الله بوجهك oríṣiríṣi ike rẹ àánú rẹ lórí wa nínú ẹsìn wa nínú islam nínú sunna nínú oṣù àlùbáríkà tí a wà ń bẹ yìí oṣù ramadan àlékún dáadáa là ń béèrè fún lọdọ ọlọrun ilé dá wa lẹyìn ìgbà tá a dúpẹ orí àwọn tí àwọn orí tó ṣe fún wa yìí àlékún dáadáa àlékún àánú ọlọrun balẹkẹlá àti èmi àti rẹ olùgbọdù ọlọrun wọn ṣàjẹ kí wọn bá wa gbé kí wọn bá wa bẹ wọn tọrọ alekun ike ọlọrun ọba alekun ọlọrun alekun ibùkún fún anabi wa muhammed sallallahu alayhi wa alihi wa sallam dáadọrọ nípẹ lọlá pẹlú ibùkún àkómọ bẹrẹ lórí anabi buhari sílẹ búkárí àwọn ará ilé ẹ kára wọn sọhábà iláyé ní kálẹ àdúgbò àwọn tó bá tẹlé wọn bẹ ṣẹ ní iláyé omi dín àbí ọlọrun ọba alekiola ìjọ lórí eré yìí ọlọrun dákun má jẹ kí èmi àti ẹ àti gbogbo ọmọ ẹ̀yà wa nínú ẹ̀sìn lọ́kùnrin àti lóbìnrin lọ́ọ́ má jẹ́ kí á gbẹ̀yìn nínú ìjọlórí ilé àti láwùjọ ẹ̀ òmà. A tún fi àsìkò yìí kí ẹ̀yin ọmọ ẹ̀yà wa sí ètò yín ètò wa ní aláìkún bisọ́nẹ̀tì ètò wa sí ti gbọ́ wa pàápàá jùlọ nínú ramadan yìí ní gbogbo ìgbà láti gbogbo sílẹ̀ muhammad sallallahu alayhi wa sallam ní ìkànnì aláìkún bisọ́nẹ̀tì. Dọwọ gbogbo yín súnni mi ànábì dọwọ yín àwọn ẹ̀kọ́ tá n kọ́ ní ẹ̀yìn yìí láti ìlú ànábì sọlọ́lá ọ̀sẹ́lẹ̀ níkànnì nínú ramadan yìí àtàwọn ìgbà míì náà abẹ́lẹ́ ọmọ sàjọ́ sàǹfààní fún wa yakuna hujjatan lana la alayna wa yanfa'ana allahu tabaraka wa ta'ala min dhalik. Ọlọ́run ṣe ní ìbálẹ́jọ́ rí fún wa àwíjà rí fún wa wọ́n ṣe ní ìbálẹ́jọ́ ogun fún wa ìbáyí fún wa ọlọ́run ṣe jọ́ sàǹfààní fún wa. A tún fàṣìkò yìí kí n tí ètò mìíràn tí àwọn aṣáájú wa àwọn olólùfẹ́ wa ní kàní aláìkún bisọ́nẹ́tì tá tó fẹ́ fi ṣọwọ́ sí ayé wọn náà ní kájọ ronú kájọ kóra dúró kájọ wòye sí ọ̀rọ̀ kan nínú àwọn alúùlú ọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ àkọsílẹ̀ tí gbogbo wa bùkátà kí a mọ̀ kí ló wà ń bẹ́ẹ̀ yàtì yẹra o nígbà pẹ̀lú tá anábì sọ̀rọ̀ sọ hadith agbèrè ta rabi allah ta'ala an tí wọn kà fún wa tẹ́lẹ̀ ìpè anábì sọ̀rọ̀ allah sọ̀rọ̀ sọ pé mẹ́lẹ̀ ń yàda qawla zur wàl amila bihi falaysa lillahi hajatu fi an yàda ṭu'ama wa sharaba. Hadith la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ hadith ńlá ni kí la anábì sọ̀rọ̀ allah sọ̀rọ̀ fẹ́ sọ fún wa ń bẹ̀ kí ló fẹ́ kọ́ wa kí ló fẹ́ fún wa lára kí ló fẹ́ pè wá sákèsì àkíni tí a fẹ́ rí bẹ́ẹ̀. Pàápàá jùlọ ọ̀rọ̀ yìí aláwẹ̀ ló bá wí púpọ̀ jù ó fúkọ̀sí aláwẹ̀ púpọ̀ jù ó máa jẹ́ pé gbogbo àìjẹ rẹ̀ àìmú rẹ̀ àìsúnmọ́ ìyàwó rẹ̀ ní ọ̀sán ramadan àtàwọn nǹkan oríṣiríṣi jíjẹ nǹkan dáadáa tíyẹn máa ń ṣe tó lẹ́tọ̀ọ́ nínú òfin ṣẹ̀ríà tí èèyàn ní sí orú ẹ̀ ọlá pé wà ní ramadan báwo lè ṣe ní pàdánù eléyìí báwo lè ṣe ní ṣòfò rẹ̀ báwo lè ṣe ní gbàládà rẹ̀ láàbọ̀ tó bá ti gbàládà eléyìí ni àwọn nǹkan tí
avec qui c'est pas hadith an nabi sallallahu alayhi wa sallam hadith yi gaga bi bi or an nabi sallallahu alayhi wa sallam or ti man ni orish ikule agba fati o ko ayile ko nipa hadith an nabi sallallahu alayhi wa sallam de ba o ma ki o ti wa ti olore mu eko yi won po yi sa won meji yi sa won ma أما أي تخريج الحديث كله أي ذات ما فو باوني حديث سوى أني فسوى أي ركولا وي أما باقا جلو توكا سي أو أنفاني تاري تطلو أو أصحاب الكتب الستة أو أفا مفا تجاكوي أساتو نيوان نيقاكوي أنسالي كلا النبي صلى الله عليه وسلم صوت حديث حديث ابن ابي ذئب محمد وعبد الرحمن عفان لا لو في جبل لا تدور او تكق قلوي بي تو مومي ماي تو جل بركا اور النبي يبو نينو باجوما بي ميجي تين كان دابو ني عبد الله بن مبارك اجي عبد الله بن وهب او تو كون ما بولدو ابن ابي ذئب نيبولو مونا تي كو نيبولو تي بو لودو افا ابا إنه إسلام من سعيد المقبوري سعيد المقبوري نعبر لنا سكي سكي تعالى سنتي يفف وليلي لدو باباري باباري نعبر لدو أبو ريات رضي الله تعالى عنه جامع كي بوليس بيتي عدين في جنبولي بوك وانفا تنك بجالي إقباس وجونا ترين دي تعالى سوي وناني وما تيجو يفوا بيافوا أبو خوري بيبو تنبو أفوا أبو خوري بجالي مرتين أو في مدعين صحيح البخاري انا مدين يا فا ام ابي البخاري تجي لي نترا فا ابو داود نا بيجادي لي نترا فا الترمذي انا بيجادي نترا فا ابن ماجه انا بيجادي نترا امرني انا بيجادي نبي كله ترى تبعدوا من بي اصحاب الكتب السته او فاتي او كور النبي جو تيوم كلاسي wọn tíra wọn sí tíra mẹ́fà kan ṣùgbọ́n muslim gbé jáde àmọ́ àtúrmìbí kò dùn wá ní orí ànásáì kò dùn wá lórí tá a lè rí bí hadith yìí àmọ́ kì í ṣe bí àlùmọ́jútàdùá súnà rẹ̀ tó jẹ́ èyí tí ó gbajúmọ̀ yẹn tó jẹ́ pé ilẹ̀ tá a máa ń dáwọ́ rẹ̀ padà sí àmọ́ wà nínú súnà gbọ́ níbi èyí tó jẹ́ àgbà gbogbo ìjáde eléyìí ó máa túmọ̀ gbé dábàá lọ́dọ̀ àwọn fúà nínú tíra fọwọ́ àtàǹtẹ̀kọ̀ nípa hadith tó bá ní àkọ́rọ́jàwó ashabu sunan tó bá ní àkọ́rọ́jàwó ashabu sunan bí àwọn afọ́ sunna mẹ́rẹ̀ẹ̀rin àwọn gbé ìjáde irú ẹni tó sọ báyẹn ní tí a lè fún lẹ́skíwù sí ni pé kíkan ní ìfọ́ àti pé a ó wà nù sunan anasai alkobro àgbà tíra rẹ̀ ti jẹ́ sunan àmọ́ ní pàápàá níbi ẹlòmọtìsábà súnà rẹ tí a máa ń dáwọ rẹ padà sí tábà tí júlẹ láìdí kò sí mbẹ so ẹ tuntun àwọn nǹkan tí ara fúwa lára ni nípa ibi tá a ti rí hadith yìí nínú àwọn tíra islam àwọn tíra tó lóko àwọn tíra tó nípele àwọn tíra tí ó sì gbára lé ni hadith yìí ti jáde so à ń bọ̀ wá pé ìjà àwọn àfáà yìí gbogbo àwọn tá a máa sọ níbí ìjà rí àǹfààní olówó ibi tí wọn ti fi bá wa sọ kí ni kókó kí láǹfààní kí làkíyèsí kí làwọn tó pamọ nínú ọrọ olówó ibi sínú hadith yìí sí ni pé wọn ti bá wa sọrọ lórí ẹ pàápàá jùlọ níbi tarọjìmọ àwọn edis tí wọn fi táìtù ọrọ hadith yìí nínú àwọn tíra wọn nítorí pé náà afọ àtàwọn agbára lé ogun tá a máa ń sọ tàbá tiẹ kó ti láwájá sọ pẹlú religious àyítawọ yìí àti irú káfí máwọn kókó ọrọ àwọn afọ àmàrùn yìí náà jẹ pé ọrọ wọn náà là ń tú jáde àgbọyé wọn nípa hadith yìí náà là ń sọ nímọ kankan tó jùmọ àwọn aláìn ẹnà àwọn aṣáájú nínú mímọ yìí lọ nítorí wọn pọ a máa kó ti wọn papọ mọ inú ọrọ tá a wá fẹ sọ nínú àwọn tí yá jàǹfààní lára àwọn kákàrà tó ń sọ yẹn náà gẹ́gẹ́ bí orísun mímọ yìí onírú àwọn ọ̀rọ̀ olóye bí tábà ń sọ bí ìnàbàtọ́ lè sọ rú ẹ̀ àwọn ọ̀rọ̀ olóye bí tábà ń sọ bí àgbẹ̀ ìlọ́wọ́ sọ rú ẹ̀
أو كذا ما فين توم وريتا كورو مسكيني في سكيدي أفوا ابن عبد الباري صروي بكناني السبكي بكناني ابن حجر وغيرهم كثير من علماء عن الإسلام أتيمية وفا يقول قال مداسي كلا دي في فيصو يقول دي في قوة إليني يوم جاي واليوم ويبتي ويسون مبتابا صو بتواني بابا جلو بمعفاتي وصل لي صحيح بخاري àwọn dasi ọrọ yìí nínú àwọn tíra wọn tí wọn sì sọ ọlọpàá ọjọ kan ariwo yìí wọn nípa kílà nẹbi sọrọ ọlọpàá ọsẹlẹ ń fọwọ lára kí ni pé ọsẹ kìsì rẹ mọ yára nínú ẹsẹ hadithi aka pẹlú lẹfù afọwọ alukọrí lọnà méjèèjì abu yorùbá rẹ tọrọ allah ta'ala anhu olórí pọtù hadithi ana nẹbi sọrọ ọlọpàá ọsẹlẹ ń kọlí anabi sọ pé man lam yada qawla zuhur wal amila bihi فليس لله حاجة في أن يضع طعامه وشرابه. أفوى البخاري بيالي في جاد باي لقق من كتاب الصوم. نبي تجين صور نبع وراوي تاو أمي وراوي بيبان الإسلام وبي جاد وصفوني باب وفوني أدم نيون دا بكتو تبيو في جاد نبلو تبيالي باب من لم يضع قول الزور والعمل به الصوم. So, أفوى أجوين في nínú ọrọ anẹbi sọlọlọ ọsẹlẹ náà lòun ti mú ìwọlé ọrọ yìí kókó ọrọ tó ń fẹ ṣàlàyé yìí ó fẹ sọ ẹni tí ò bá fi ọrọ zuur ọrọ ń bọ lórí kí ń jẹ zuur àmọ etí ń jẹ bẹẹ lápapọ láyé yìí náà ni ọrọ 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 tí ò bá tọlọ mu sọ ẹni tí ò bá filẹ àti máa ṣiṣẹ tọ níbi àwẹ irú kíni tí ó ṣẹlẹ sí i máa ń gbé jẹwọ àbòyàn gbé mi irú kí ni tí ó ṣẹlẹ̀ sáwẹ̀ rẹ̀ irú kí lẹ̀sán tí ó gbà lọ́dọ̀ ọlọ́run sọ ọ̀fọ̀ àgbéjáde lápapọ̀ báyìí nínú ìtàn sọ́ọ̀rù ìmọ̀ràn kọ́rí níwájú nínú ibi tí ń sọ̀rọ̀ ládàbí kìtàbù ládàbí ládàbí tí ìsìláàmù mú wá ẹ̀kọ́ tí ìsìláàmù mú wá bá a sì gbọ́dọ̀ rí ó gbé jáde padà lẹ́ẹ̀kan sí i ó sì sọ àdífù yẹn tó tún gùn jù báyìí lọ níwọ̀nba ó fi gbólóhùn ẹlẹ́ẹ̀kẹta tó àbùkátà tó wà ní ọrọ anabi sọlá òfìsì níbi báàbù kọwìlì ìtààlẹ ọjọtẹnìbù kọwìlì zuur sọ níbi tó ti takùtù ọrọ rẹ lọ síbi alukọrán tá a fi máa kọrọ tá nàbí bá ń sọ ọ takù alukọrán rẹ níbi àyà kanu sọrọtì hajj tọ́lọ̀ ti níbi ọjọtẹnìbù ẹ jìnnà sí kọwìlì zuur ẹ takìtì ẹ jìnnà sí ọ̀rọ̀ ọ̀rọ̀ bu ọ̀rọ̀ ọ̀rọ̀ rẹ̀ tán ọ̀rọ̀ tó yẹ pátá náà àtúnjí sí ọlọ́run balẹ̀kẹ́lá táìtù tí onímọ̀ wáyé tó fún hadithi yìí padà nígbà tó padà gbé jáde lẹ́lẹ́kejì nínú kitabu adab nínú búùkù báwo ni ẹ̀kọ́ sì gbọ́dọ̀ rí lára mùsùlùmí kí lẹ́kọ́ tí a gbọ́dọ̀ ní so níbẹ̀ hadithi yẹn wá báyìí pé mọ́nìlá mi yàtọ̀ àkọ́wìlẹ̀ zuur wàlẹ́ẹ̀mẹ̀lẹ̀ bíhí wàlẹ́ẹ̀jẹ̀hẹ̀l fàlẹ́yìísẹ̀ لله حاجة أن يضع طعامه وشرابه حديثي يقول بن بفوا أفانيتي أفرين به أو كن يجال مقبي أنا بيمبا على وصورة أم بأكيس يا لاوي تيوفيني ساسيدان سوى جون بوبو الله بارك الله سبحانه يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون so kí ni kókó ohun tí ọlọ́run fẹ́ kí àwẹ̀ bí fún wa gbogbo àǹfààní tí ń bẹ́ ń bẹ àwẹ̀ gbogbo oore tí ń bẹ́ ń bẹ àwẹ̀ gbogbo àwọn àkọsílù ṣẹ̀ríà ìdíbàì ṣẹ̀ríà fi gbófin kágbá ọ̀rọ̀ ramadan kalẹ̀ lábẹ́ hikmatu lhikami wàhíà takwa allah azza wa jalla èyí tó jẹ́ ndólékè gbogbo ẹ̀ tí ń jẹ kókó ohun tọ́lọ́run ọba àlìkẹ́lá ń fẹ́ fún èmi àti ẹ̀rẹ́ ọmọ ẹ̀yà mi tó ń bọ̀ wá lórí ètò àlẹ́kùn bìsùnẹ́tì òun náà ní tọ́lọ́run là mọ́lẹ̀ níbi àṣẹ ẹgbà àwẹ̀yẹn òun là alẹ́kùn tẹ̀tẹ̀kùn ẹ páyọ̀ lọ torí kẹfì páyọ̀ lọ. àdìgì wa fẹ́ jóyè wa pé ìlànà páyọ̀ ọlọ́run kì í síbi tó ti bẹ̀rẹ̀ tó sì pin sí òun ni àtẹ̀m والجماع وسائر المفطرات اجي امو اسي سما يوا الا تو لوسان الله رو لوسان رمضان
so eléyìí nìkan kọ́ ni sẹ̀ríà ń fẹ́ fún wa, eléyìí nìkan kọ́ ni sẹ̀ríà ń fẹ́ fún wa pé irúpọ̀ àwọn ọlọ́run tó fojú ọba yẹn tí a fi ń jí aláwọ̀ tí ó máa ń gbé tí ẹni wá wá gbáwẹ̀ àwọn nǹkan mìíràn gbọ́dọ̀ gbà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ti ń bọ̀. Eléyìí là nẹ́bí sọ̀rọ̀ lọ́wọ́ àkọsílẹ̀ náà fẹ́ fún wa lára tó fi jẹ́ pé gbogbo ń tọ́nà torí ẹ̀ fi ṣàwẹ̀ lọ́rọ̀ yẹn fún wa. Àǹfààní tí ẹ gárí ń bẹ̀ orí wa tí a mọ̀ létí kó pé tàfi ní pàdánù rẹ̀. Wọ́n á mọ̀ nẹ́bí sọ̀rọ̀ àwọn gbólóhùn yìí lera wọn. Kí là nẹ́bí wí fún wa? Ànẹ́bí ni mẹ́rin làbí yàda kọ́wùlẹ̀ zu ẹnikẹ́ni là nẹ́bí ń bá wí. Tó bá ti jẹ́ pé òfin ọlọ́run yìí ti kò mọ ó ti kó sínú torí mẹ́rin là nẹ́bí sọ̀rọ̀ lọ́wọ́ sínú lò ọ̀rọ̀ tí ó kárí ilé tí ó kárí oko tí ó bọ́kùnrin wí tí ó bá obìnrin wí ni máa túmọ̀ lọ́dọ̀ àwọn àfáà nínú kí ó àtúbà ti wá nínú ẹsẹ̀ ọ̀rọ̀ báyìí. Ànẹ́bí ní gbogbo ẹgbẹ́ gé làmìyàdà ògbésílẹ̀ òfisílẹ̀ kọ́wùlẹ̀ zùwò wà àzúr ọ̀rọ̀ zúr lápòyàwó irú ayé yìí dáwọn onímọ̀ túnṣe ni olùkọ́wùlẹ̀ bọ́ọ̀lì kẹ́bí alọ́láhi azawajẹ́l ọ̀hálà kalkì. Eléyìí ni tàrífù fún gbogbo àwọn ọ̀rọ̀ tó súnmọ́ sísọ tá ànábì lò tí ò lo zoro lásán pé ànábì pé nǹkan ní kọ́ọ̀lù zoro ọ̀rọ̀ zoro ní ìtẹ̀lé tọ́lọ́run ti sọ síwájú pé wọ́n jẹ́jẹ́ níbú kọ́ọ̀lù zoro. A jẹ́ pé gbogbo ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n ń mú mìsáàl kọ̀ọ̀kan wá nínú tẹ̀síìrù wọ́n jẹ́jẹ́ níbú kọ́ọ̀lù zoro àti nítorí bẹ́ẹ̀ náà Quran bí n ti jẹ́ kọ́ọ̀lù zoro ni kí n máa kọrin lákọrẹ́ ni kó máa sọ̀rọ̀ ẹ̀bọ àbí kó máa kí àwọn ìfìdípò ọdún. Àpapọ̀ ìtumọ̀ gbólóhùn ọ̀rọ̀ nẹ́bí nínú ààyè yìí kọ́ọ̀lù zoro òun ni kúlù kọ́ọ̀lù bọ́ọ̀lì kẹ́dẹ́ àlọ́lọ́ ọ̀hálà kọ́ọ̀lù gbogbo ọ̀rọ̀ tó yẹ kí bọ́ọ̀lì ni ọ̀rọ̀ burúkú gbáà ọ̀rọ̀ tí ò lóòótọ́ nú ọ̀rọ̀ tí ò sì rí bí òótọ́ ọ̀rọ̀ tí ó ń fọ́n irọ́ ká ọ̀rọ̀ tó fẹ́ẹ́ takò tọ́ tó takò tọ́ lọ́wọ́ ọba àdìbẹ́lá fẹ́ kí ó jáde ní ọ̀rọ̀ lẹ́nu ẹ̀dá rẹ̀ lórílẹ̀ àbẹ́ẹ̀dá rẹ̀ lápapọ̀ tó yẹ pé irọ́ gbáà ni irú nǹkan yìí béèyàn bá fi tì sínú ẹ̀sìn tó fi tì sọ́nà ọlọ́wọ́ ọba àdìbẹ́lá irọ́ ló pamọ́ lọ́wọ́ àbí bẹ́ẹ̀ kọ́ láàrin àwọn èèyàn síra wọn gbogbo ọ̀rọ̀ tí yẹn bá pa nírọ́ tó hun bí odù gbogbo ọ̀rọ̀ yìí láti nàbì sọ̀rọ̀ lọ́wọ́ àṣẹlẹ̀m ni àwọn onímọ̀ ló gbà lérò lákòóyàwó rọ̀rọ̀ yìí tó láfi jóná alukọ̀án nígbà tí wọ́n ṣẹlẹ̀ ìwọ̀ tẹ́lẹ̀ gbogbo ọ̀lẹ̀ zoro lànàbì gbà lérò. Ilé ìjà á mọ̀ pé a jẹ́ pé àgbọ̀dọ̀ jẹ́ kí àgbọ̀yé ọ̀rọ̀ tí ànàbì sọ fún wa yìí fáwọn onímọ̀ ṣàlàyé rẹ̀ kó fẹ̀ débi pé gbogbo ìtànàbì sọ pé àgbọ̀dọ̀ fílẹ̀ gẹ́gẹ́ bí aláwọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tànàbì yẹn bí ní parí tí a fi ní pàdánù ààwẹ̀ wa àbí tó jẹ́ pé ààwẹ̀ wa kò ní lábùjẹ ǹjẹ́ kúta bá tiẹ̀ pàdánù ìpìlẹ̀ ládàárẹ̀ tó ń tànàbì ní ìyẹn gbọ́dọ̀ kọ́ kí ìsìlẹ̀ ti fílẹ̀ gẹ́gẹ́ bí aláwọ̀ o òun ni ọ̀rọ̀ tó bá ní oṣù pẹ̀lú ọ̀rọ̀ ọ̀rọ̀ yálà ìyẹn pamọ́ lọ́hùn ni o àbí láàrin omi yẹn láàrin ara wọn. Eléyìí ni wọ́n fa alákọ̀ọ́kọ́ náà ká kọ́kọ́ yìí ká tó wá máa sọ ọ̀rọ̀ mọ́ra wọn. Ànábì wá ní wàlẹ̀ àmẹ́lẹ̀ bíi wàlẹ̀ àmẹ́lẹ̀ bíi bákan náà ẹni tí ó bá fi ìmọ̀ ṣiṣẹ́ tọrú nǹkan yìí ni àlàámẹ́lẹ̀ bíi kọ́wùlì zoro àlẹ́dí fún sẹ́rọ̀ bíi ìnkọ́wùlì àwọn ìkúlẹ̀ kọ́wùlì bọ́ọ̀tìlì kẹ́bí bàálà rọ̀bìnà tabaarakí wa ta'aala wàlẹ̀ àkọ́kẹ́. Bí ẹni tí kò fi rúurọ́ tó so máa pamọ́ lọ́hùn pamẹ́sìn ọlọ́hùn àbí irọ́ láàrin àwọn èèyàn ìmọ̀ àtàrọ́ ká láàrin àwọn èèyàn ìmọ̀ àṣọ tí ò lọ́n pa àwọn èèyàn ẹtí ò bá filẹ̀ bákan náà ẹ̀wẹ̀ wàlẹ̀ àmẹ́lẹ̀ bíi kó wá ṣiṣẹ́ tọ̀ kó máa ṣe é níṣẹ́ kò tó fìyẹn náà lẹ̀ mo lẹ̀ lẹ́ẹ̀kejì nítorí nígbà míì ìyẹn lè sọ̀rọ̀ kó máa ṣiṣẹ́ rẹ̀ àmọ́ àdínkù sọ fún wa pé bákan náà tó máa ṣiṣẹ́ ọ̀rọ̀ ọgbọ́n yẹn ọ̀rọ̀ ọ̀gbàjẹ́ yẹn ọ̀rọ̀ tó yẹ pàtó lọ́hùn ọ̀rọ̀ tí ó sì ba òjò àwọn èèyàn jẹ́ wọ́n jẹ́ àlẹ́ ànábì wa parí ẹ̀ wọ́n jẹ́ àlẹ́ kọ́lẹ̀ ìrìnàmọ́ àṣẹfà
وني يوا اي مكان ولو تما السفا انت اقول بلا را ولي لا كاي يومغو بو تما تو كنت لو تما بي والجال لي او جماعه من العلماء اللي بي تما جميع المعاصي جميع المعاصي بوبو بكتي النبي صلى الله عليه وسلم في جويوا تنجوا اي مكان ومني بوبو ريس يوكو يلا إذا نبي سوسواجو نيرو بوني أبيس بوني بقول كسيني أتمي إذا نبي صلى الله عليه وسلم وتصو سنتري الله بارك الله سبحانه وتعالى يروي تما في رؤيا من زيادة وما هم يعني الذين يعملون السوء بجهالة سليجو لوم أولما تبوا سبوي إذا نبي سوي والجهل ay makata nabi soye oni bubu onai makan loro onai makan nise leji ollo disi ofin olohun oba alekiola ti en fi tele ohun ni eleyi tumas apelu iyen awon afaje pe gbogbo orin esi patapata je pe ti o mu yan oran lo ti o mu yan kolu ohun naa ni wa imakan abaye ma buru ti nbembi iji olohun ba le gbe ti nbe bi nkan yen pelu oro anabi o je amọ pe hadha al hadith min jawami kalimihi sallallahu alayhi wa alihi wasallam wa durari hadithi hadithi wa anwa wa hadithi ti o qualify lada wa fesi ta ma pe ni hadith to ayi sacrificially hadith to go bu nkan sinu se pe ko si nkan kan da fe yo nbe ni iru ni to hadithi ka to te so ani gbati awon afọ wa ta muhammad daruko ti won julo ti won gbe hadith jade e so awon afọ ti won da si tuma re ibn baqal bi ibn al-arabi bi as-subki bi abd al-bar bi hajar al-asqalani bi al-qurtubi wa jama'a min al-ulama alladhina urifu bi tasaddiqi shari' hadith nabi sallallahu alaihi wasallam ati ma awon afọ te gbe ati muhammad bi ta nabi ba ti soro wala awon ti ra ti won ko ta ma fi so tuma re da itumo ra nabi yele emi mu ni misala yi khori itumo ra nabi yele temi de le misala yi itumo ra nabi yele abu da le yo tu ati be be lo ya to sa won won yen akoko awon to ti koko se se paya kan fun wa lori nti ani ti le ko sinu oro bu oro baje ipo olohun abi ni pa arin wa laarin ara wa ise ku ise baje ti yen si solo abi laarin ara wa iwa imaka in general ti n je ese imata lọda awon afa agba yi ni pe yala abikati bukhori kakọ fi bukhori lena papa ni awon ashabu sunan gbogbo awon afo sunan mẹrẹẹrin plus an-nasa'i dugbe jade ninu al-kubra iwe agba yẹn fun sunan re ipilẹ fun sunan gbajumọ gbogbo wọn patapata gbogbo abu abi al-ghaiba gbogbo wọn n sọrọ kan pàtàkì téèyàn lè mọ fura sí téèyàn tó lè ṣe mà ó lè dàbí máyà lọ pé gbogbo ànábì ti sọ wọn ń sọ pé ìṣòro ẹyìn ní tí àkúdá ó dà sọnù nígbà tó gbé jáde ní tíra rẹ bá gbọdọ tó ibẹ lè sọ ẹyìn pé ìrẹ tó fẹ gbàwẹ àkọlé ọrọ ànábì ta fẹ jẹ kó ọrọ ànábì ta fẹ ń wáyé nínú ẹkọ pàtàkì tí ń bẹ́ẹ̀ òun ni ta kọ́lé ìdánilórí ìṣòro ẹ̀yìn ìmọ̀ ba òyìn jẹ́ lẹ́yìn ìmọ̀ sọ tí ó máa ba òyìn inú jẹ́ lẹ́yìn fún aláwẹ̀ ìtajọ rẹ̀ ní òfin ẹ̀sìn ewu rẹ̀ ní òfin ẹ̀sìn ọ̀rọ̀ yìí ni àfa wa àbúdá ló fi ṣe general edin fún àdìgà nàbì sọlọ́lá ọ̀sẹ́lẹ̀mì yìí àtẹ́rùmẹ̀dì náà dé ṣẹ́kẹ̀lá alámìn wàlí àwùsáàrọ̀ alẹ́mìn wàlí irú tí àfa àṣáájú rẹ̀ yìí sí náà ló sí òun náà ní báàbù máa jẹ́ àti tashdeed fìlíbàtì lè sọ ọ́ pé ìwọlé ọ̀rọ̀ ta fẹ́ jẹ́ kó mọ yìí níbi àdìsí ta fẹ́ kóòtù níwájú tó fẹ́ jó iye wa ó ní líle tíṣẹ̀rí à lè ọwọ́ tó tóbi tíṣẹ̀rí à fi mú ìmọ̀ sọ̀rọ̀ ẹ̀yìn fún aláwẹ̀ nígbà tí ìbùnú májà náà tó fẹ́ ṣe tiẹ̀ pápá jù àwọn ẹ̀ta tó jẹ́ pé
àwọn mẹ́ńṣẹ̀ hadithi níbi ìpìlẹ̀ tí ra àwọn táwọn mọ̀ láfi àkọrọ ànásáì ojú wa lẹ́yìn ìnáwó jẹ náà nítorí náà ìdí báàgùn ọjà àfi lórí ìbá ti ọrọ fà lè sọ ọ bí ìwọlé ọrọ yìí fèrèsé mà yìí nítorí fẹ kọ wa ẹnu ọ̀nà mẹ́mà yìí nítorí fẹ sàlàyé fún wa ká tó gbé àdífò wa oní tó wá nípa ọrọ yìí ọrọ yìí náà sàlàyé wọn làwọn lè bẹ lábẹ kíyèsí pẹlú ọrọ kan tí mo fẹ kàn mọnu so the same thing náà ni ànásáì ṣe fẹkọpọrọ ó yá nọrọ àgbọkọrẹ àfáàrẹ tó ní báàgùnmọ lábẹ àti àkọọlẹ zoro bó ṣe wú káwọn zoro ọrọ tí ń bẹnu àdìsí fọrọ ọrọ tán ó sì ní wọlé lórí ìgbà so èyí ti jẹ ti gbogbo àwọn àwòlá ilẹ ẹmà fọkànlá àdìs àwọn àfáà wà yìí tó jẹ pé kìí ṣe fún ọkàn kú àdìs ìjọba sàn wọn mọ ti fún tẹdọ rẹ tó bá ṣe gba ìwáyà rẹ nàbíṣà sí lọdọ àwọn àfáà wọn wọn mọ ti ráyà rẹ wọn kọ yẹn jù wọlé mọdà tí ogun wá sùn síbi kan náà bí yorùbá ti sọ ibi kan náà sì darí bọ láì sí tàyè mọ tí wọn ṣe wò àìrí ìfẹ jọyọ wa pé ọrọ tí ànábì sọlọ lọ àṣàlà sọ fún wa ó dídí ọrọ ni nínú nǹkan tó sì jẹ gbajúmọ ọkọọmọ èèyàn kíyèsí ìsàmbàkú hàmínà ìhàjì wọn ló jẹ pé mọdù ẹṣọrọ apákan àwọn tí wọn ṣe ṣàrò tí wọn láwọn rí ìṣòro bí ọrọ yìí ààyè gbọrọ wọn wọlé irú ọrọ táwọn mẹrẹẹrin fẹnu kò lé lórí wọn fọra sí nǹkan kan tó pamọ tí èèyàn lè máa ronú jìnnà nípa rẹ kọra nẹbi sọlọ lọ sílẹ wàhálà ìsìtìmbà tún kọfì owó kọfì wọn fa ọrọ kan yọ nínú ọrọ nẹbi sọlọ lọ sílẹ tó jìnnà lórí rẹ bẹyàn ọba fura ó lè mọ kíyèsí àmọ tí wọn fọ ayọ yẹn ó strong nínú àrùn tó kọmọ púpọ tómi yẹn máa ń fi ẹnu rẹ sọ lójúmọ fún ọrọ yìí ọrọ anábì yẹn sì ni ó kọmpráìsì rẹ níbi tó ṣe ní mọlẹbíyà dà kọwìlẹ zu ọrọ ẹyìn ọrọ ọrọ ni torí ọrọ ọrọ tí wọn ń sọ kìí ṣe pé ẹparọ mẹyìnà nínú ìṣẹṣẹ àlùbá àdùnrin lẹmọ ìmọ ṣẹlẹ àlàdì nínú àkúrẹ tí ọkàn náà fọ àbákan náà fọ tí wọn tó hàdí tí wọn nínú yẹn gbà ń dáhùn pẹlú ọrọ ẹyìn àti mọ pé dípò ká ọjà ìmọ yẹn kọ oníkó ọmọ sọrọ ọmọ ẹyà rẹ ní kọrọ lẹyìn pẹlú tí ò nífẹẹ àmọ kìí ṣe kó o parọ mọ ìdí mẹlá rẹ ni irú hàgà ṣèkẹl rẹyìn wàlẹ irú tí onímọ yìí tí àwọn onímọ tí wọn ní pírọbìlẹmù pẹlú pé ó sì lè jọrọ yìí ní gbogbo àwọn àṣàbò súnà ní àwọn fún súnà yẹn fi ti táìtù àdéhùn wọn tí nǹkan mi mẹlẹ tí wọn lè lò pírọbìlẹmù yẹn ò àbẹlẹ o tọrọ ànábì tó jẹ pé ọrọ zoor nínú ọrọ bátìl ọrọ bàjẹ ọrọ kú ọrọ tí ò dáa tó takùtọ lọhùn òun ni ọrọ ẹyìn wa táwa sì padà síwájú náà pé wàjẹ nínú iṣẹ ìmọkan nínú ẹsẹ ńláńlá nínú ẹsẹ tí yóò jẹ pé yakul hasanat wẹẹ ìkẹfìrò sèyíyàt yóò máa bá sí olórí yẹn jẹ yóò sì jẹ àìdá kó sin dojọ sínú gbèsè ayé yẹn tọpọlọpọ lè mọ tọpọlọpọ yìí fura sí lọjọ lásán tó ti di àjàgálẹ àrùn láàrin àwọn èèyàn sọ àwọn onímọ yìí ti fún wa lára náà pé lọrọ mọbọọnù kájínà sí torí gbígbà lè ba àwẹ jẹ gbígbà lè ba àwẹ jẹ ẹ máa kó bá pilẹ jẹ àdúgbò bá gbọ jẹ tí ọrọ yìí bá pọ jẹ pé àdéhùn lọ dìde ìpàdé wa lọ pàdé ọlọrun ọba àdìjọlá tí a rẹ ti pé èèyàn bá gbogbo àwọn aládàá iṣẹ olóore tó ṣe tí àwẹ náà jẹ kàn mẹ ìyẹn padà gẹgẹ bí àdìmọ fi sùtà náà ti sọ sọlá ń sọnù àdìsọ hẹ àdìsọ àyọrẹ àkọtẹlẹ ọtá ni ìyẹn padà wá di apó rẹ ta tẹ gbogbo oorun rẹ gbogbo àwẹ rẹ gbogbo iṣẹ olóore rẹ míì tó ṣe yóò fi padà sàbẹ sí ọkẹ ọmọ ni tó òun ló fi jẹ pé ọrọ táwọn àfáà yìí tí wọn ronú jìnnà nípa rẹ tí wọn fi gbé evans wá nínú àwọn tí ara àwọn tá a ti mọ ẹ tábí sàlàyé àdìgbà nẹbí sọlọ sọlẹm gbogbo àwọn àfáà tó bá ní àwọn orí ọrọ yẹn gbọ yẹn sì gbọ yẹn gbogbo yẹn kan ló bẹ ọrọ wọn correct ìrora nẹbi yẹn nínú nǹkan táwọn yẹn lè mọ fura sí tí máa ń bá àwẹ jẹ òun ló mú àwọn onímọ ẹ sì fàáyọ bí ọrọ ẹyìn
هو نور تن نب محمد صلى الله عليه وسلم سوف نقول بي يباتي فورو بولي أتي ما زيتو أتي ما هو إما كانت يأبرو بارو دو إنتو جلسي مسلمي أويري أوليو أويري إني سورو أويري إني يولو دولو تي واجي وين بقوة على تسينا كمبيتي سورة رمضان بقوة ردو كنا كمبيتي سورة رمضان وزارات سينا طور فاوينا وسينا ديوان الله بارك الله كمبيتي رمضان قرار بي دو فويت رجو بين القيامة بني باني فاي كده اللي جامع بي أو لما تيمو فا أو يوني نطول يكسر نور النبي ونودينا ونس إنسان فمس لميلا تيمو فولسي أيو بروبلم بي تري أجاكايا وني أورين أبو بومبي أما ديو بومبي أفو مير بومبي أما ديو مير بومبي لو بو تلاكا بو بو كلاسيس ni ọrọ ẹyin máa ń di tí ó jẹ pé wọn ga kó tiri ni tó nọmà tòun ló fà á wọn sì tẹ bí àwọn olùmọ wọnyí wọn pe àkíyèsí sí ndáwọn yẹn ni wọn fura sí bí ta bí wa ọrọ ẹyin bóyá kò wọn ọrọ anẹbi ti ń sọ fún wa láwọn ẹgbẹ kó fura káwọn ẹgbẹ fi wá gbàdé owó o òun ló fi jẹ pé a jẹ pé gbogbo tí ń jẹsẹ pátápátá yálà ọrọ ẹyin ni àbí òfófó ni àbí máa parọ ni àbí máa zezina ni àbí ma ṣe àwọn nǹkan míì ọ̀dà kan máa wo tọ́hún ọ̀fẹ́ gbogbo eléyìí ló kó sínú ọ̀rọ̀ nabi sallallahu alayhi wa alihi wa sallam nígbà tá a bá fẹ́ conclude àdéhùn yìí a padà síbi tí amújáde yẹn kò sí nǹkan kan nínú nǹkan ẹ̀sìn tó lè pa àwẹ̀ jẹ́ pátápátá àbí tó lè ṣe àkóbá aládá tí yẹn lè rí pé àwẹ̀ tí ò ní kó sínú ọ̀rọ̀ nabi sallallahu alayhi wa sallam yẹn dàkọ́ وليس والجاء وليس لله حاجه الى اخر الحديث تولي بسنة النبي صلى الله عليه وسلم وني اقنا ما فا ولا نزل سني بات ونسى لعلكم تتقون بي باي الله ظلني وفيك او يبي فوا وما تايا جاء ملزم ليس الصيام ليس الصيام يعني ليس التقوى بصيام النهار ولا بقيام الليل مع التخليط فيما بين ذلك وروى عمر بن عبد العزيز في عاوتون وبارك الله فوالا سي تبيكو بي باي الله وبارك الله فوا yíma si bóyá àjẹ lásán lọlọmọ nfẹ yíma si bóyá àmú lásán yíma si bí akọfà wọn ẹlẹtọ wálé àwọn ẹwọ àwọn ohun ara àlìdọdọ wọn lọsàn rọmọgán láti mọ bí wọlé fún wa lásìkò yẹn àtàwọn nǹkan mi tàbí jìnnà sí àfọwọn níbi kì í ṣe yẹn nìkan lásán lèyàn fi lè bá yọ lọrùn rọmọgán ọlá bí kúyà mi lẹyìn kìí sì ṣe mọlẹyà kí n wá dìde ó sì sọlá tó tara wé ìrún àkísímì táwọn isu ni kan ni tuma gbe yan pa awon oba le gela ma takhlid fi ma bi hada to wa je pe laarin afemaju osan ma ale oru ti en ti ma gbe a en ko ba re nisi do lo wo fe elomi o ju re wo do lo wo fe elomi bi ti re gbo do lo wo fe elomi o fi ese re ni debe do lo wo fe elomi o si ni se o si lo mu ba kí ẹwọn jẹbi mọ àdá ìlú ti àwọn kan wà yóò máa mí tiẹ yóò máa nọlifáì tí jẹ pàlọ ọlọrun ọba àlejòlá yóò máa kó bá etí ń jẹ ládá tí ń mọ rí tọrọ yóò dàbí ẹjẹ pé ní plus lápá abala kan ní sì ní minus lábala kan ìṣirò padà wá níwájú ọlọrun ọba àlejòlá tó bá tẹsán ènìyàn padà bá inú fáìlì rẹ náà káwọn sì níwájú ọlọrun ọba àlejòlá olùjẹ pé ọrọ tí a nẹbi sọ tẹsí sọ fún wa tí o lè kó sínú ẹ ìmọ̀n lamíyàdà àkọwìlẹ̀ zuhur ẹjọ́ bá fi ọ̀rọ̀ bàjẹ́ lẹ̀ ọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ̀ nípa ọlọ́run ni o gbogbo ẹtí ń wí tí ẹ̀sìn ọlọ́run ò wí kókó sínú ẹ bí àwọn tó jẹ́ pé láwùjọ lẹ́ni pàápàá jùlọ ní rọmọgán yìí so gbogbo tí o lè kún fáírọ̀sì àwọn mùsùlùmí òun ni wọ́n dà síta lóko kíw lóko alukọ̀án lóko àdí lóko báwọn sì wá sí àwọn náà kó sínú kọ́wìlẹ̀ zuhur yìí o أزور الزور الكذب على الله عز وجل يرتب برجلو إبادة الله برجلو ورتب برجلو تيني فين الصور يقول بارم الله بارك الله وانا أقول أنت من بارم الله بارك الله تيو سينيسي كسبان يقوي بنوس تا النبي صلى الله عليه وسلم تيو مواتي يسي بكبان يسي تيري يقول بلي يسي من قول له جو فاقا جلو سورة رمضان تجوز على بركة تي ونقال بكما هو لا تسمى الله بارك الله يروا عن طمان بيهم ينا تنسيواسي تنصر أن يقوي يسي الله بارك الله ogodo bi rọlọ wa ni bi ọrọ ti anabi sallallahu alayhi wa alihi wa sallam to so yi ninu awon to le kokko sinu e
nínú oṣù Ramadan yìí tí wọ́n bá fọ́ra wọn làwọn sọ̀rọ̀ sọ̀rọ̀ nínú Ramadan. Àwọn tó sì gbajúmọ̀ jùlọ tán sọ̀rọ̀ nípa ẹ̀sìn fún làwọn àrùlẹ́mọ́ fún làwọn àfà. Bí láti rí ẹni tó jẹ́ pé yóò kàn máa ma fẹ́ fọ̀rọ̀ kan dá wàhálà alẹ́ Khalid fọ̀rọ̀ yàgò fẹ́ sọ fún Dúkáyì fi màmí bí irú ẹni kan tó sọ láìpẹ́ yìí nínú àwọn èèyàn wáyé lọ nínú ẹ̀ tó ní pé kì í sinú àwẹ̀ lọ́wọ́ ba Adébíọ́lá sọ Kùránù kalẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí fàìlọsọfàìsì àkọ́fẹ́ sí inú fìlọ́sọ́fì wọ̀ láti máa dára káyà àwọn èèyàn. Bí tó ti kílẹ̀ táwọn èèyàn mà tó yé wọn èyí ti jẹ́ tó jẹ́ pé kò fẹ́ dà àwọn ọpọlọ àwọn èèyàn kò sì dá àwọn ọpọlọ ọpọlọ rẹ̀ ń dàmú ló fi fẹ́ fi dá wàhálà lè fáwọn èèyàn. Nígbà táwọn èèyàn wá sọ lọ́dún tán sọ lọ́sì tán sọ wáyé tán sọ lẹ́yìn bí ọ̀rọ̀ kọ́rọ̀ ni bó ti sọ lọ́dún dúró náà nítorí bí ilé báyà sun Ramadan tó bá báyà sun kò sí kàfàrà kan bẹ́ẹ̀. Bí òun ni ẹ̀rẹ́ sílé ìdá kẹ́ máa ṣàkóbá àgbóyè àwọn mùsùlùmí kọ́dà àgbóyè ẹlòmí bàyí nẹ́tọ̀ kó lálàáfíà ẹnu ma tó bá kàn wà láwùjọ tí òye ló kàn kò káàtà ká àdírẹ́sì fún àmì kébì. Àmọ́ látara láàbì làkúrò àìlọ́sọ nínú àwọn ọ̀rọ̀ tó burú jáì báyìí tó jẹ́ kóhun làkọ́kọ́ tó lè kú sínú ọ̀rọ̀ ànábì ọ̀rọ̀ tí yẹn ń sọ nípa ẹ̀sìn tí ó kọ̀rẹ́t ọ̀rọ̀ tí yẹn ń sọ nípa ọlọ́run tí ó kọ̀rẹ́t ọ̀rọ̀ tí yẹn ń sọ nípa ànábì sọ lọ́wọ́ àwọn àṣẹ náà tí ó kọ̀rẹ́t òun làkọ́kọ́ tí ọ̀pọ̀ kú sínú rẹ̀. Ìyá ayọ̀ ilé ọ̀tọ̀ kẹrọ ẹ̀wọ̀n nọ́ọ̀sì ọ̀dà ìyá ń lọ mọ̀ gẹ́gẹ́ bí pé ká tó parí níwájú àti àríyànjiyàn àwọn àfa lórí pé tí àdéhìí sọ ń sọ pé òun yẹn láwẹ̀ ara ni àbí àdéhìí ti ń sọ ni pé ìyẹn ó láwẹ̀ o àmọ́ ládàá lè jù ọ̀rọ̀ mi ti táwọn onímọ̀ sọ lórí ẹ̀mí. Bó ká tó débẹ̀ ọ̀rọ̀ tá à nábì ni pé má lẹ́gbẹ́ dà kọ́ wọlé zòòrò kẹ́mi má tó kọ́ fún kéèyàn sọ̀rọ̀ kẹfẹ́rí jáde lẹ́nu tó lè ba ìsìlámù jẹ kó sínú ẹ̀. Torí ọ̀rọ̀ nábì sọ̀rọ̀ lọ́wọ́ àwòsánná kò spẹ́sifáì pé irú ọ̀rọ̀ tó ń sọ òun lọ̀rọ̀ tí ò bá lè jẹ́ ọ̀rọ̀ tó lè sọ yẹn di kẹfẹ́rí téèyàn sọ jáde. Eléyìí jẹ́ àmọ̀ pé ọ̀rọ̀ nábì yẹn wà encyclopedic fún gbogbo nǹkan aburú tí àwẹ̀ wa gbà lọ́wọ́ nǹkan lóko wa tí ò bí wá jẹ́ pé àìjẹ wa àìmú wa ìfi ojú kòkòrò wa lára àwọn ẹ̀rọ wálẹ̀ àti nítorí bẹ́ẹ̀ nítorí ọlọ́run ọba ìbílẹ̀ láti ìgbà tí àlùfáàjà ti yọ ìgbà tó lọ fi wọ̀ yóò lè jẹ́ pé gbogbo òní jẹ́ tí ó kú dànù nígbà tá a mánéjì ọ̀sán wa a mánéjì alẹ́ wa a mánéjì òru wa a sì mánétọ̀ ojú wa a mánétọ̀ etí wa a mánétọ̀ ọwọ́ wa gbogbo oríkèéké ara wa a mánétọ̀ rẹ̀ a pẹ́fẹ́tì àti ó jẹ́ pé ọlọ́run ọba ì so ilé ìjọ yẹn pé a jẹ pé gbogbo nǹkan tí yẹn fi ń ṣe ọlọ́run ọba àdìjọlá òun ló kọrẹ ti nu ọrọ pé ọkọkọ kó sínú ọrọ àdìjọ muhammad sallallahu alayhi wa alayhi wa sallam. so yálà tí ó jẹ nǹkan kófòrò ni kọlọ sọ ọmọ ẹ tó lè sọ ẹni kẹfẹ rí àbí nǹkan tó jẹ nǹkan ẹsẹ tí ò tó ni ó kó sínú ẹ ọrọ ló jẹ ni iṣẹ ló jẹ ni ìṣesí ló jẹ ni àbí nǹkan tó jẹ àdáda alẹ tí ó lòdì sí tàdá eléyìí ó kó sínú ọ̀rọ̀ ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sẹ́lẹ̀m bí ànábì mi jáwá mi kẹ́lu yìí àríyá wa ànábì àríyá wa sọ̀rọ̀ àti wàtí tẹ̀sílẹ̀m tó rọrùn tá ànábì sọ yìí ọ̀rọ̀ tó gbé gbogbo nǹkan sínú pátápátá ni bá ànábì sí máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́kọ̀rọ̀ tó bá sọ ó lè jẹ́ kọ̀rọ̀ tó ṣọ̀tì báyìí ọ̀rọ̀ tó máa níwọ̀n ni yóò bá nígbà tó jẹ́ pé ọmọ ẹ̀yẹ ti kọ́ àlè lọ́wọ́ inú wọ̀ ilẹ̀ ọwọ́ àyè yóò hàn ọlọ́run ti rò yàn nẹ́bi ni pé ànábì sọ fẹ́ nu ìjọba ń bá sọ fún náà ni ó sọ ǹjẹ́ ó ṣàlàyé àlùkùránì fún wa ni ó sọ fún wa ọlọ́run ti sọ síwájú náà àlùkùránì gẹ́bi ìtẹ̀bí ìmọ̀lẹ́ ìmọ̀ ìmọ̀kọ́rí gẹ́bi ẹ̀dì ìmọ̀ ìmọ̀kọ́rí kan tó fura ó fi wá sí ìwà jìjáni bú kọ́wọ́lá zú ìrọ̀ ọ̀tọ́ náà ti sọ náà àlùkùránì ní sọ́tọ̀ hajj yìí náà ni ànábì tó ń rìpìtì fún wa láti illustrate fún wa láti fọ sí wẹ́ fún mi máa ń làgbé ọ̀dà kọ́wọ́lá zú táwọn apàdà sínú tẹ̀sí lọ́dọ̀ àwọn àfà níbi tẹ́tí ń ṣàlàyé wájú tẹ́ni bú kọ́wọ́lá zú a rí pé aláwùjọ tẹ̀sí rí ya àwọn tó wọ́n àwọn àfà nínú ẹ̀sìn náà fi tó ọ̀rọ̀ inú tẹ̀sí látọ̀dọ̀ àwọn sẹ́lẹ̀ wọlé a rí pé ìtú lè sọ yẹn ti kẹfẹ́ rí mẹ́nu tán mẹ́ṣẹ́ eléyìí já mọ̀ pé tábà ka ṣáàlú àwọn àfà tí wọ́n ń tún hadith yìí nínú àwọn tẹ́lẹ̀ àwọn tó sọ pé ọ̀rọ̀ yẹn kó gbogbo ẹ̀sẹ̀ sínú ọ̀rọ̀ wọn ló láàfin jùlọ àwọn tó wá ní pé ọ̀rọ̀ tí ò tó tó lè sàn kẹfẹ́ ìlànà náà bí ń sọ torí rìsọ́ọ̀tì ni ó kálukú fẹ́ kọ̀ọ̀kúrú sí o níta bá sọ pé n tó lè gba ìsìlámù jẹ mẹnu tá náà bí ń sọ nítumọ̀ tó gba ẹni ló bàjẹ́ ọ̀dà ẹ má jà sọ bẹ́ẹ̀ bí wọ́n ṣe wí báyìí àkíyèsí ọ̀rọ̀ wọn lásán ni pé wọ́n kàn sọ
ìlàjì ìtumọ̀ ọ̀rọ̀ ànẹ́bì ni wọ́n sọ ọ́ jíjẹ́ rẹ̀. Wọ̀lẹ́dáríkà ló jẹ́ fún àwọn àfáà tí wọ́n gbé àdídì jáde láwọn tẹ́lá mi ẹlẹ́mí ọ̀la àmọ́lẹ̀ gbé ọ̀rọ̀ tó lè sọ ẹ̀dí kìfìdí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó kó sínú ọ̀rọ̀. Sọ ló jẹ́ pé ànẹ́bì fún wa lára pé àti ẹsẹ̀ kékeré àti ẹsẹ̀ ńlá tí ó wá ṣe ilẹ̀ ń pé ìlànà arọ ni ìlànà tí ò bá ọlọ́run ni aláwẹ̀ gbọ́dọ̀ fi ẹnu rànbọ́n. Bẹ́ẹ̀ wá wá sì sí ẹ̀ pẹ̀lú ọlọ́run ọba àlekèrè ọ̀nà rọ̀mọ́dọ́ ni ẹ̀ ti sìn náà máa látẹ́lẹ̀ ọ̀dọ́nù gba tọwọ́ rẹ̀ ẹ̀dún fún máa látẹ́lẹ̀ ọ̀dọ́nù gba tọwọ́ rẹ̀ ẹ̀dọ́rẹ̀ yìí máa látẹ́lẹ̀ kó máa ní tọ ọ̀rọ̀ rẹ̀ kó máa ní tẹ ìrìn rẹ̀ kó máa ní tọ́ bí tí ó jòkó sí. Lò nítorí pé kò fẹ́ káwẹ̀ ó bàjẹ́ ẹ tí kò máa látẹ́lẹ̀ ẹ tí gbogbo máa látẹ́lẹ̀ gbìyànjú láti jìnà sáwọn nǹkan wọ̀nyí nínú ohun oṣù àlùbáríkà tá a wọ́n mẹ́rin tó máa wá sì sí ẹ̀pẹ̀lú ọlọ́run wa jùlọ láti pàdé máa kiri lẹ́yìn ọmọdọ́n lẹ́ka torí pé ó ti di bẹ́tà mùsùlùm sí bó ṣe wà tẹ́lẹ̀ wọ́n ní túmọ̀ láàyè kó tẹ́tẹ́ kú ipa ọlọ́run tó lọ́n fẹ́ fún kálukú náà ni. Bí ẹ bá jáde nínú ọmọdọ́n ni ẹ mọ ẹ lójú gbogbo alọ́kùnrin àti lóbìnrin lápapọ̀ ọmọdé nínú kan wà ní kùbí sùnà ti tó yẹ tó wà tí ẹ bá rí pọ́sítífù yìí lára pé a kò tún chéǹdì sí kó fura sáwẹ̀ rẹ̀. Láti máa ń sọ fáwọn yẹn láwọn ọ̀pọ̀lọpọ̀ kún kálukú fi sẹ́ǹs lórí báwo ni irú yunifásitì tá a wà yìí irú skul tá a wá tún rí di oríṣiríṣi kọ́ọ̀sì yìí rìsọ́ọ̀tì wo láwọn jáde lẹ́yìn ọmọdọ́nù a máa ń kó ìfẹ́ lónìí pé ẹlòmíín lọ ọmọdọ́nù yìí láwẹ̀ ni irun máa là. Ìwọ́n tọ́nà wá sàánú tí wọ́n náà lè kà pé tẹ́lẹ̀ yìí ń kírun tẹ́lẹ̀ yìí kírun jẹ̀mọ́ àwọn ọsẹ tí ò da tó sẹ́kù náà tí fẹ́ ọmọdọ́nù kò tẹ́ ni jẹ́ kó rí dìmọ̀ ẹ̀ jẹ́ kó rí dìmọ̀ ìgbésí ayé rẹ̀ tó fi jẹ́ pé irú ọ̀rọ̀ táwọn afáàn sọ ibi ìṣe ọba àwẹ̀jẹ sáyẹn ni ìṣe ọba díẹ̀ jẹ́ mbẹ̀ ni ìwọ ò tiẹ̀ nínú ìpín mẹ́gbà tí wọ́n ti jìnnà sí. Sọ nígbà tí ànábì sọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé ẹ tí ò bá ti sè nǹkan tí ò bá ti fi nǹkan báyìí lẹ̀ tó sì lóun gbá wẹ̀ àbí ìgbà tí ń fi bí parun ni o bí ìgbà tó kàn ń fòun gbẹgbẹrẹ lásán ni o kùn lọ kì í parí ọ̀rọ̀ náà ìfàlẹ́ ìṣẹ̀lẹ̀ láì hájá fi àyàdà àtọ̀ àná kó wọ̀ ṣàwọ̀pá ìyẹn ni pé àìjẹ́ rẹ̀ níbi ìrìwáyà mi lọ́dọ̀ ànásáyé wọ́n ní fi tákì bàámi ìwọ̀ ṣàwọ̀pá àìjẹ́ wọn ọlọ́run ní interest kàkà sí kò sí tó fẹ́ dà lọ́dọ̀ ọlọ́run àwa náà ló fẹ́ jó wúlò àìmú wa kì í ṣe wọ́n wọ́n adigun lábẹ́ fún pọ́nìṣì wa àti olówó inú wa àtẹ̀tí olówó inú wa kì í ṣe bẹ́ẹ̀ ọmọ wọn balẹ̀ fún ẹ wo ìgbọràn wa ìgbọràn wa ìtẹlófin wọn lọ́wọ́ ó sì fẹ́ fọ́ amọ́ níbi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lá wọn fẹ́ bákan náà nínú àlàáfíà ara orí mẹ́bí ká bá wẹ̀ lọ́tọ̀ bákan náà economically níbi ọ̀rọ̀ bá ṣe máa ń di ìdí ẹ̀ mú wa iná yìí wa orí mẹ́bẹ̀ orí pọ̀ nù ọ̀rọ̀ àwẹ̀ wà á tẹ̀sí ònà òkò ìrọ̀lẹ́ kan kò sí ẹnìkan tí ó bá ìjọ níjọ rẹ fún ọlọ́run ọba àlejò lákọ́ọ́lù bùkátà ṣiṣẹ́ ọwọ́ wa gẹ́gẹ́ ọ̀rọ̀ ọlọ́run tó sọ gbélé lẹ́yìn ọ̀nà ọlọ́run àdúgbò máa ọ̀làdì máa hùwà ọ̀làdì yẹn náà lóòótọ́ fún àmì ẹni tó pẹ́ẹ́nà fún ọmọ ọba àlejò lá bóyá lọ hajj nílò ọmọ ọrọ̀ ni ó pẹ́ẹ́nà àbúṣe ilé ayé ó pẹ́ẹ́nà ẹjẹ́ rẹ̀ rọ́dọ̀ ọlọ́run ọba ọlọ́run ọba àlekèrè ò ní bùkátà sí ọlọ́run ò ní ìdì ọlọ́run ò ní ka àìjẹ rẹ àìmú rẹ kú àwọn àfọwọ́ wa fi question mark sáàmì yẹn tí n túmọ̀ pé n tí wọ́n ti ń pè láàwẹ̀ gangan ni àdìsí fẹ́ nọlifá yìí pé àìjẹ rẹ àtàìmú rẹ ìpínlẹ̀ pé ìyọ̀n ń gbàwé náà ní kò jẹ kò mú láti àlùfájà rẹ títí tó ń fi wọ̀ ní àṣálẹ́ ọlọ́run wa ló ń wà in need of owó kankan yẹn kún sọ̀rọ̀ yóò túmọ̀ kìnnáyà tún àdàmì ọ̀gbọ̀n ni àwọn afáàkàṣọ báyìí pé kí n bọ́lọ̀ ń pòwe fún wa pé ọlọ́run ò ní gba gbogbo àwẹ̀ yẹn torí àwẹ̀ téèyàn gbà níta tó bá ìlànà ṣẹ̀rí àmójútó fún èèyàn jẹ́ tuntun o èèyàn mú gbogbo àwọn nǹkan méjì wá kó bá lọ́rọ̀ kọ́rọ̀ níṣẹ́kíṣẹ́ nírìnkúnrìn láwọn ẹsẹ̀ lèyẹn ti ṣe yálẹ̀ ìdí ẹ̀sẹ̀ lọ́sàn-án ni o nígbà lọ́wọ́ ni ìtòsí ní alẹ́ ni gbàdó ti sínú ni o gbogbo náà wọ́n fa ìdí oṣù àlùbáríkà yìí fún yà wọ́n ní táwọn gbọ́ yẹn bí ọ̀yẹ́ ni pé kì í náà yẹ tún àdẹ́mẹ́ tọ́gbù yìí pé ànábì ń pa òbí fún wa ni pé àìjẹ́ àyẹ̀mú yẹn ti jẹ́ òun náà ni àsọ́mùṣẹ́rí ìyẹn ò lánìyàn pé ìní jẹ ìní mu ìní gbogbo tí ó tù mí láwẹ̀ òfin ẹ̀ títí dàsáré. Ohun gẹ́gẹ́ ni definition àwẹ̀
Parce que moi, j'ai fait une toute définition, oui. Le long, on a besoin de parler en limité. On est ici, on veut nous pas faire un peu à la à la de notre boule. Oui, alors on est là, oui, là, oui. Or, quand on est sur et tout m'a dit, tout m'a signé, oui. Vous pouvez demander, oui, tout le possible, oui. Ni en tiré pour toi, ni en essai, tiré de l'or, ni en عن نقصان الأجر في صيامه. بالله مو لا ترى النبي أو بيت النبي قافوا ونبي يودلان داو. رحمه. لو تابو من سجرا الله ما برولا بوجي. يلا. أرانا تفتحين صفوا عن بي أولي بابو بوا وجه أرانا كوريس. تبغى جاكي لوتين يو كوسي. ونتولي بابو كجما يلوانا تلي. أنتو صاروا كبرجاء ليه. لا قرية ما فهم موانو ترى بيني نطلب باوي يجى ونكي مسلمي كسلام من جسلا سوا بيني وسلام وسلام هو ثم في سجى لي عاقلا مختارا غير مقرئين يجى فقول الله يدار وانسين فقول الله يدار يجى كم من تزيما إذا مبا تابع مسوم ما بعد مسوم يجى زنا أوسو intentionally غير سنسي هم فعل الله يجى بعدي لو سيبي تلي نا إسلام يجى بعدي si ẹyẹ bi sọrọ ọrọ yẹ jáde àjẹkọ àwọn náà wọn fàkàtà pé ládàá àwẹ yóò dìkú lásán ní àbọ ìtumọ àdìsí ni wọn tù torí ọńtrasis wọn ó lè kọmpiraisi tí ó sì kí ni tí ó gba ìsìlámù jẹ tó bá yẹ kí nọrọ lọlẹ nìkan sọrọ ẹ so ìsìlámù rẹ yóò bàjẹ in along with àwẹ rẹ tó gba yóò bàjẹ bẹẹ tí wọn bá tún máa jẹ mùsùlùmí. Tí ó di pé àwẹ̀ tí ó gba ọlọ́run tẹ ọgbà pé wọn ló sùn láàmú tuntun. Eléyìí ni ó fi jẹ́ pé ọ̀rọ̀ àwọn olùmọ̀ àgbà tó jẹ́ pé tí wọ́n sọ pé yóò gba gbogbo ládàwẹ̀ jẹ ọ̀rọ̀ yẹn lọ. Àwọn ẹni ẹlẹ́ẹ̀kejì náà wọ́n ti wọ́n náà lọ. Irú nǹkan yìí làwọn afọ́ àwọn kọ́ wa nínú ẹ̀sìn náà sọ lẹ́sìn pé irú ìyapa àwọn nígbà míì yóò mọ̀ jẹ́ ìtìláfù tẹ̀lẹ́wọ̀. Ìyapa táwọn afọ́ yẹn ìyapa ó ń kàlù kàn ìyapa pẹ̀lú ẹ̀sáǹpù tó mú wá tó yàtọ̀ síra wọn. Wọ́n nínú mímọ̀ by study tá a bá ti wá kọ́ ọ̀rọ̀ wọn jọ a sọ pé ìdílé yìí ń sọ ó túmọ̀ apá yìí ìdílé yìí ń sọ ó túmọ̀ apá yìí fanẹ́tì mọ̀ bẹ́ẹ̀ ni làmúrẹ́ yìí àwọn akómi yìí wà kọ́ yóò wá di ọ̀rọ̀ pé àwọn kankan bẹ́ẹ̀ tí ẹni kò sí inú àwẹ̀ lọ́rọ̀ níṣẹ́ níṣì tí ọba gbogbo àwẹ̀ jẹ́ ọ̀dà tó lè ṣiṣẹ́ àbí àti ìbàsílámù jẹ́ kọ́lọ̀ sọ ọ́nbẹ̀ àwọn kan sì bẹ́ẹ̀ tí ẹni kò sí inú àwẹ̀ kò ní ba ìsìlámù jẹ́ bákan náà yóò máa jẹ́ ìfìkàbọ̀ jìhà. So àwẹ̀ wà lákọọ́lẹ̀ àmọ́ ọkàn kọ ẹ̀sẹ̀ lẹ̀ fún yàn yóò ní ládàáwẹ̀ rẹ yóò sì máa ní fáìdì ẹ̀sẹ̀ àmọ́ mùsùlùmí gbọ́dọ̀ wá wàá fẹ́ẹ́ pé ádá tẹ̀bí omi ànábì sọ̀rọ̀ bá ṣẹlẹ̀ ilé àkíyèsí ni fún wa látọ̀dà lẹ́kọ̀ọ́ àmọ́ ibà wo ni a sì ní fọwọ́ ara wa da ẹsẹ̀ wa nù tọrọ wa ní dàbí rúbà sọ ìmí lẹ́sẹ̀ lọ́wọ́ ẹlẹ́dùn ẹlẹ́mi ọgbà rẹ̀ látàárọ̀ ọlọ́run ní pọ̀ kan lè fún ebi lásán fi panu rẹ̀ ẹlẹ́mi sọ ọdún bá kọ́yìn ẹlẹ́mi ọmọ ẹ̀ náfìlà fọ́dà kì í sì fún àdàdà lẹ̀ ní náà má náfìlà bá náà sì máa ó sì kọ́ bọ́ọ̀mù sùnmí náà níyàn ìdíbí àgbélé ẹ̀rọ náfìlà kan bá a ṣe ń kírun náà lókì ànábì sọlọ́lá ọ̀sẹ̀lá irú ọ̀rọ̀ yìí ní fún wa lára níbi àdé so àti ìkíní àti kejì níbi ọ̀rọ̀ àwọn onímọ̀ yìí àní gbogbo agbọ́dọ̀ bọ̀ yìí gbogbo tí ó bá ọ̀rọ̀ wa jẹ́ pátápátá ìjà jìnnà sí gbogbo tí yóò sì di ládàá ìwà kò dápẹ́ ìjà jìnnà sí tàbá wà sí sí pẹ̀lú ọlọ́run bá dìbò láti ìbẹ̀rẹ̀ rọ̀gbọ́n àbẹ̀rẹ̀ ní mímí méjì ọ̀dọ́nù wa di 16 lédè ọlọ́njà káká sọ̀rẹ́ bá ti rúrí so tàbá wà jáde bẹ́ẹ̀ pẹ̀lú sincerity ó ṣe ṣe bóyá ẹyọkan méjì jù bẹ́ẹ̀ lọ níbi tí mi ń sẹ́kù sí ẹyọ kan méjì jù bẹ́ẹ̀ lọ níbi tí wọ́n sẹ́kù sí ọlọ́run tún sànù àti àtúbẹ̀rẹ̀ sí dáadáa tó bá sì ṣe sẹ́yìn lọ òun ni kókó ń táwọn ẹ̀fẹ́ bí fún wa.
لعلكم تتقون. او فما زبط يا بابا يا مايسيس كتاف نيما مايسيس دون سو بو سي تولي تي بي جيم تا دي تي بي ري يما ري بي افتر ذات عباده لين جوسي تي شريا نيما اتي بي بي وماري مالي يا بابا ما باي بي اي سي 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 جيت تو بان بو دو لون باي يما بابا مو نورو نو با مو بي يما بابا مو نورو نو با وي بي يما بابا سي حجي تيو bí wọn mú tí a nà bí ló yẹ kó bí yẹn bọ̀rọ̀ fọ́ra sọlá wa sísan wọn àti yẹn wọn wọ wọn wa mùsùlùmí lọkùnrin àti ló bẹrẹ ẹ dà o sọlá bá kàtà wọn bẹ yìí bí ṣe ń jọlọ wọn ju wọn pé ẹ ti ń parí lọ ìgbà tí a fẹ́ máa kọ́ lẹ̀ yìí ìgbà tó léwu ni o bí rọ̀ǹdọ́n ṣe ń tẹ̀síwájú sí i láti gbọ́dọ̀ máa lékún sí olórí sí mẹ́wàá alákòókò náà ní ká fi agbára ìmánì ìgbìyànjú wọ̀ mẹ́wàá tààrin yìí náà ẹ má jà á sọlẹ̀ o gbogbo àwọn tá a ti filẹ̀ lẹ́sẹ̀ tọ́lọ́mọ ọ̀fẹ́ má jà á padà síbẹ̀ o torí òun ni tíkẹ́ẹ̀tì fún sọ́nà ọ̀fẹ́ tẹ́wọ́ gbà wá ní mẹ́wàá tó gbẹ̀yìn torí bí mẹ́wàá gbẹ̀yìn bẹ̀bẹ̀ ni sẹ́wà ànábì sọ̀rọ̀ lọ́wọ́ sọ̀rọ̀ sọ̀kan pé ẹni tó bá ti pàdánù oore mẹ́wàá gbẹ̀yìn pàápàá jùlọ lẹ́lẹ́tàn kọ́dà jẹ́ pé òru ọ̀kan náà ni táwọn mùsùlùmí sọ di eréle ni eléyìí sì tẹ̀jẹ̀ 1 sì tẹ̀jẹ̀ 2 tẹ̀jẹ̀ 3 ẹ̀sẹ̀ ọlọ́wà di eré ilé mùsùlùmí àti bẹ́lẹ̀ náà gbéra sákìsì irú àwọn apalapala báyìí dákò jìnnà sínú ẹ̀sìn rẹ̀ mùsùlùmí sì freeman ilá mi hàmìlá ẹni tó fìrì ni mùsùlùmí àṣẹ ọlọ́wà nìkan ni òní fìrì fún bọ̀kẹ́n dogmatically ó sì gbà dákò mọ́sà jáwọ́ mẹ́ irú tí àdéhìí compromise náà nìyẹn má sì sẹ́kàn bó o ṣe ṣe tó bá ṣe ní mẹ́wàá ló ti lọ má sì sẹ́kàn bó o ṣe ṣe tó bá ṣe ní mẹ́wàá táwọn mẹ́ bẹ́ẹ̀ náà mẹ́wàá títún ń bọ̀ níwájú kọ́ lọ́jọ́ aláì gbogbo aláì rẹ lórí àlàáfíà lórí ẹ̀sìn tó lálàáfíà dákò bó o bá ṣe má sì wọ́n tó bá ti wá ṣe náà lẹ́kàn án ọlọ́run tí ti fẹ́ nìkan lákòókò agbogbo tá n pa ẹni bí tá n nàbí sọ yìí ó lè bá òyìn ẹjẹ o lè bá fúlàmù ẹjẹ o ọlọrun ọba tuntun ọgá ló wà eléyìí yóò máa jẹ àpapọ ọrọ pẹlú níjọ wọọdù tá n bá sọrọ yìí láti fi ṣàlàyé àdìsá nàbí sọrọ ọlọrun sọrọ sọrọ àmì mẹlẹ bẹẹ dàpọ ìyẹn zoro wà ìyá àmì ẹlẹbẹ yìí wọn jẹ balẹ ìṣẹlẹ ìlà ìhájà ayédàpọ àmì òṣàrọ mirikirikira rẹ o gbawe so kọrọ rẹ o gbawe agbangba rẹ kan o gbawe ọlọrun ò ní fún yàn ládàá bí eléyìí o bí yàn bá sì gba ládàá tó bá jẹ pé tí yàn sì kì í sì tó lè bá gbawe jẹ àbò ládàá lè yàn gbawo àmì ọlọrun balẹ kí lọsọ fún àwọn ọtàlẹ lè ti alábàárẹ àti lè sọ yìí ọlọrun sàjọ sàfàní fún ẹni tó sọ àti gbogbo mùsùlùmí tó bọ lọtún olóṣè wájú lẹyìn àmì ọlọrun balẹ kí lọsọ tafira kuli jɔlɔ walikɛla tafi walina tɔlɔ walikɛla o de bi wa ni ɛtɔ si satifika jɛnna ni lusɔn barika ye ala ka musa tɔba sibe alahu ta'ala ala wa ala wa sɔlɔ alahu salamu wa rahmatulahi wa alayhi wa alayhi wa sɔlɔ. alhamdulilayi rabbi alamin adama ko fún ɔlọ́wọ́ ba tɔrɔ yìí kí a ti gẹ fún oṣù ɔlọ́wọ́ anabi wa muhammadu sallallahu alayhi wa sallam ɔba tí o ṣe rán fún àwọn sọ́ọ̀sì wa láti lè bá wa sɔrɔ ṣókí ìdádúró ṣókí nípa hadithi ẹyin ọmọ ìyá mi lọkùnrin àti lóbìnrin lórí ètò yìí tó wa náà ni a wà alékún mi sùn náà ti tọ́kalẹ̀ sí ìlóyúnṣẹ́ ọlọ́run anábì wa muhammadu sallallahu alayhi wa sallam ẹyin ọmọ ìyá mi gẹ́gẹ́ bí mi sọ pé ìjókòó ìmọ̀ ni ìjókòó àárọ̀ yìí hadithi yìí lọ́pọ̀lọpọ̀ ọgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bá ń ka àwọn ọlọ́mọ kéwú àwọn akẹ́kọ̀ọ́ sọ́tùnsósì àti pé lọ́pọ̀lọpọ̀ ọgbà ìkóradú wa so níbi àdéhìí ó máa ń kéré púpọ̀ so látàrí pé ó ṣeé ṣe kójú wa máa tó nǹkan táwọn àáfáà ìsìn sọ àbí tí wọn kọ nípa ọ̀rọ̀ yìí ànábì wa muhammadu sallallahu alayhi wa sallam sọ fún wa pé inú àwọn nǹkan tọ́lọ́run fi ṣa ànábì lẹ́ṣà tí ó fún àwọn ànábì ọlọ́run tó kù ní òun náà ni jawami alkalim kọ́lọ́run fún ní ká sọ̀rọ̀ àlúùlù ọ̀rọ̀ tó máa jẹ́ ṣókí kí ìtumọ̀ rẹ̀ sì fẹ̀ ẹ wò nǹkan tí wọ́n ṣàlàyé fún ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin ẹjẹ alọgbàmú ẹjẹ alọmọ yìí pé ààwẹ ò pa pín síbi pé ká fi oúnjẹ wálẹ ká fomi wálẹ ká sì fi àwọn ẹlẹtọ wálẹ torí àsìkò ẹyẹ ọmọ ìyá mi lọkùnrin àti lóbìnrin pẹlú ògbó ọlọrun àwọn ètò wa lọlọkùnrin ìjọkan ibi táwọn stars wa tún tí wọn tún rọra mẹnuba ibẹ lọrọ social media ẹyẹ ọmọ ìyá mi lọkùnrin àti lóbìnrin àwọn èèyàn ń ba níyàn àwọn èèyàn jẹ wọn ń ba kí ń da àwọn èèyàn jẹ lórí social media àwọn ọrọ kọrọ tá a gbọdọ máa gbọ
àwọn tó lè gbìyànjú nínú ìsìláàmù àwọn èèyàn máa ń sọ àwọn ọ̀stáàtì wa já mọ̀ pé àdìsí kó sínú ẹ̀yìn àáfàá wa ẹja bẹ̀rù ọlọ́run ẹja bẹ̀rù ọlọ́run lára àwọn tí wọ́n ń tẹ̀lé wa ẹja mọ̀ nǹkan tá a máa sọ lórí social media ẹja bẹ̀rù ọlọ́run gbogbo àwọn ọrú ọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ kò bá kù gbé ọ̀rọ̀ tó lè tìyàn kúrò nínú ìsìláàmù ẹja bẹ̀rù ọlọ́run kí la fẹ́ gbà ń bẹ́ẹ̀ kí la fẹ́ gbà ń bẹ́ẹ̀ àáfàá wa parí ẹ̀ wọ́n ní gbogbo wa lábíbi tá a kù sí ẹ kó oníkálukú lọ túbẹ̀ ṣe wọ́n sì já mọ̀ wípé gbogbo nǹkan tí ó bá jẹ́ wípé ànábì wa mọ̀ sọ̀rọ̀ ọlọ́run sọ gẹ́gẹ́ bí àǹfààní tí wọ́n máa rí nínú iṣẹ́ ìbáàdà kan tí wọ́n wá ṣiṣẹ́ ìbáàdà tí ò wá rí kó lọ́ọ́ máa ṣe kí ni kó lọ́ọ́ máa wonú ọkàn ẹ̀ yẹ̀ wò wípé ìjẹ́ ìbáàdà yìí gbà wájú ọlọ́run ọba subhanahu wa ta'ala bí ó yẹ káàwé sọ wá dọmọ tuntun kó sọ wá dẹni tuntun nígbà tá a bá yẹ nígbà tá a bá kù nínú oṣù yìí ọlọ́run abẹ kọlọn kó jọ kó má jẹ kó nínú oṣù rọmọ lánà yìí oṣù alápọ̀lé tó máa fi foríjì wá tó máa fi sọ wá dọmọ àlùjọ náà àwọn ọ̀fọ̀ àwa tí wọ́n bá sọ̀rọ̀ àwọn náà ni àṣeyẹ abu abdullahi abdulgafar ibrahim oníwèrèdè kọlọn kí ó bá fún wọn ní ẹ̀mí gbọ́n tàláfíà ara tí wọ́n jẹ́ máa kẹ́kọ̀ọ́ àgbà ní ilé ẹ̀kọ́ àgbà ti al-malik khalid ní ìlú abuwa ní ìlú saudi nbí abẹ́lọ́ kó bá fún wọn ní ẹ̀mí gbọ́n tàláfíà ara kó bá dán sí fún mọ́ ìsìlámíyà kọlọn kó jọ gba ọlọ́mọ kí ó náà kọlọn kó wà pẹ̀lẹ́ nǹkan bàbá oníwèrèdè afẹ́ máa rújú ní àlékún ìsù náà ti ń gbogbo ògbà kẹ máa dá lẹ́kọ̀ọ́ tó máa ṣe wá ní àǹfààní barakallahu fikum kò ní jù báyìí ló ń ṣókè ẹ̀yọ́mọ yá wa ní àárọ̀ yìí àwọn ètò wa lọ́lọ́kan jọkan àti máa tẹ̀síwájú hadha wallahu a'lamu ala wa sallallahu wa sallim ala khayri khalqihi nabiyyina muhammadin wa ala alihi wa ashabihi ajma'in subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilayk assalamu alaykum wa rahmatullahi wa barakatuh وعليكم السلام. Thank you.